ilé ìwé girama Christ Apostolic Church Efon Alaaye Apostol ṣàgbékalẹ̀ ètò fáwọn tí wọ́n ṣetán nílé ìwé ọ̀hún tí ó máa bẹ̀rẹ̀ lọ́jọ́ kọkànlélógún oṣù kọkànlá ọdún 2024 pẹ̀lú aré ìdárayá olójúlé sílé tó bá di ọjọ́ kejìlélógún oṣù kọkànlá láwọn fìpìlẹ̀ ilé alumni ìsọlẹ̀ ṣíṣe àmì ayẹyẹ ọgọ́ta ọdún 1974 set àti filọ́lẹ̀ ẹ̀bùn tábìlì àti ìjókòó fún yàrá ìkàwé physics ohun ìṣàmì ayẹyẹ ogójì ọdún 1984 set ṣíṣe olójú ilé ìgbàtọ́jú léyìí táwọn ẹgbẹ́ ọ̀hún ṣe lọ́wọ́ ìjíròrò nípa ìdàgbàsókè ara ẹni ìfọ̀rọ̀wérọ̀ pẹ̀lú àwọn ọmọ ilé ìwé àtàṣálẹ̀ ìbuyì fún lọ́jọ́ yìí kan náà ni fẹsẹ̀ wọn sí ọlọ́rẹ̀ sọ̀rẹ̀ láàrin 1974 àti 1984 set pẹ̀lú àṣekágbá ìdíje panaf ẹlẹ́ẹ̀kẹta irú ẹ̀ fáwọn akẹ́kọ̀ọ́ ilé ìwé girama ní gbogbo ìjọba ìbílẹ̀ Efon Alaaye láṣálẹ̀ ọjọ́ yìí ni Apostolic Mega Praise Concert ọjọ́ kẹtàlélógún oṣù kọkànlá nípàdé ọlọ́dọọdún àtètò ìdìbò fáwọn olóyè titun lọ́jọ́ yìí kan náà ni wẹ̀jẹwẹ̀ mú fún gbogbo wa gbogbo àwọn ọmọ ẹgbẹ́ wa lápẹ́ o láti tújọ fara kínra níbi àkànṣe ètò yìí àwọn tí wọ́n ṣàgbátẹrù ayẹyẹ yìí ni ọ̀gbẹ́ni Wálé Akínyẹkẹ̀ ààrẹ 1974 set chief ṣẹ́gun fọlọ́runṣọ ààrẹ 1984 set dr pastor alan tolúwaṣẹ alága Apostolic Mega Praise Concert dr adékúnrin òjò san ààrẹ gbogbogbò great apostle láti ní lọ́kàn ní láti ṣeéṣe nítorí pé iṣẹ́ lógun iṣẹ́